Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. ó ṣe bá àwọn èmi wo Babájídé sani wo pé mi àwọn Tàlàbí Òṣùnlẹ alias Excel o Excel Films and Records International ìlú Ọ̀fà ṣàlọ́ mọ́ wa ilé fàwẹ́yìn mi o ilé Babájídé owó ṣe Excel o àwọn làbàkà mọ̀ ṣe jídéjídé. ẹ̀yin èwe ìwòyí èmi ti lóríṣiríṣi Excel gbogbo nìkan ní alẹ́ yìí ìwọ tó bá ń wá o Excel ni ẹ wá lọ mọ́gbọ́n láhàn mi araba ń bí ọba orin òun ló gba ráìtì ẹ̀ Excel kábíyèsí ọlọ́fà àsùnmọ́kì ọba múfútà omi ìgbàdàmọ́ sí o. kábíyèsí ó lọ́mọ balẹ̀ Excel ó ní kí n jọ ṣe bí ọba ọmọgbọ́n làwọn kó máa ń jayé ọba lọ. ẹ̀yin èwe ìwòyí èmi ti lóríṣiríṣi. ìrọ̀rùn ni ó. ìrọ̀rùn ni ó. ìrọ̀rùn ni gbogbo tèmi gbogbo tí n bá ti rí o gẹ́gẹ́ bí máa jì ìkárín kò sí rúdú. ìrọ̀rùn ni kò lóun pé ẹ̀kọ́ wa ẹ̀jẹ̀ ká tẹ̀ wá dúrà o ẹ̀jẹ̀ ká bẹ̀ wá. ìrọ̀rùn ni ó. ìrọ̀rùn ni ó. ìrọ̀rùn ni gbogbo tèmi gbogbo tí n bá ti rí o gẹ́gẹ́ bí máa jì ìkárín kò sí rúdú. ìrọ̀rùn ni kò lóun pé ẹ̀kọ́ wa ẹ̀jẹ̀ ká tẹ̀ wá dúrà o ẹ̀jẹ̀ ká bẹ̀ wá. ẹ mú adé kó. gbogbo rire o gbogbo dúdé o ìbá sí ládùúgbò péré. Pasuma o. Pasuma. Alábí làwàgà. Sunshine. Ogorindo. Gbódùdó. Bàásì àtú ìpèrè o. Ó dájú bọ́lá bá Pasuma. Alábí làwàgà. Gbogbo rire o, gbogbo dúdé o. ẹtújọ́ ká bàbá yín náà o lọ sí ìmájì ó tẹ̀lé ẹgbà sọ ìgbà tẹ́ máa jí lóhùn. ó ti lọ ó ti sọra yóò wá jẹ. ẹtújọ́ ká gbà ìyàwó lé tó lọ balẹ̀ àlè tó dúdú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ pẹ́. ó lọ dàbí ó lọ pupa yóò wá jẹ. tọ́wọ́ jẹ́. lójẹ́lẹ̀s lójẹ́rìnrì lójẹ́s. Wùsùnbí mo ni o máa tẹ̀ lẹ́nu o. Wùsùnbí mo ni o máa tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti ń dánú ẹ fún ọ ní ìgbanu kan tó sọnù kan sọnù.
kọ́kọ́ ra wọn ní ìjánu. Torí kọ́sí slogan méjì ní pò. Èké báwo náà ṣe wí. Wọ́n wí bẹ́ẹ̀. Ọ̀làdà ni wá sílẹ̀. Bí bá wá sí bá wọn ní kàbà sọ wá. Ibi tí wò bá ṣẹ́dé, wọ́n tún gbọ́dọ̀ máa bá mi o. Èké ìṣẹ́jú ṣẹlẹ̀ bá ń sọ. Eréjèrè lọ bá ń sọ. Eréjèrè lọ́nà ọ̀gátá. Ìgbà sí oṣù tó gbà o. Ìmọ̀lẹ̀ tó kọ́ fújì bá ń sọ. Eréjèrè lọ àlàbí máa bá ọba. Ọ̀rọ̀ Paso náà ń yọ ìbọ̀rọ̀ ni wọ́n sọ. Ọ̀rọ̀ Paso náà ń yọ ìbọ̀rọ̀ ni wọ́n sọ. Ìbá àti Túndé ọ̀rọ̀ ìbọ̀rọ̀ ni wọ́n sọ. Wọ́n ṣe wọ́n pé wọ́n lè rí fún èjì bọ́ o. Ẹ ṣe sí a. Olúwa mi ẹ̀rọ. Olúwa mi ẹ̀rọ. Wọ́n ti bá ṣe pé wọ́n lè rí àgbàbọ́bá. Ọlọ́pẹ́ rẹ̀ èkó láti ẹ̀ olóyè o. Olóyè láti ẹ̀ sílẹ̀ bá a sí. Láti ẹ̀ lóyè ògùn lẹ́nu mi. Bọ́dọ́gbẹ́ wa lẹ́fí àjíbá o. Aṣọ lónìí láwọn àgbà ìdíbá. Àti wọn bí ti pẹ́. Àwọn ti lé epo pleasure ọ̀jọ̀ rárá Paso. Àti wọn ti gbọ́ ti pẹ́. Àti máa tó bí ọdún mẹ́jọ. Táwa tí wọ́n jí bọ́ra wọ́n ti bẹ̀rẹ̀ làbákàbà àti káà tó wá. Àwọn táwa tí wọ́n á ti fẹ́ tó bí ọdún mẹ́jọ aláàbí bá a súnmọ́. Ọmọ tó bá bí lọ́dún yẹn jí bọ́ra tó bá jọkùnrin ni á ti máa lóbìnrin kiri. Tó bá dé ìjọbìnrin òkun lè bá a súnmọ́ aláàbí jí bọ́ra kò tí ì lè lọ́kọ́. Ó ṣì wá máìnà Lábíọ́lá àbáìkà nígbà wá sí ń kókó lọ. Ọmọ tó ń bá bí nígbà yẹn Ògúnlé Pasuma a ṣì wà ní máìnà. Máìnà náà ń pẹ̀rù wọn Alábí Pro Brighton Alábí ọmọ tíntínní. Ṣé Paso ọjọ́ ẹ̀kọ́ Alábí ọjọ́ ẹ̀nà ni o. Paso Las Vegas Paso àríyá. Paso tó wá ń kọrin bí lọ́dún mẹ́jọ tá a sọ yẹn òun náà sì ni Paso Chicago. Sẹ́mi ò gbé ládùúgbò ibi tá a wá dé. Àti wá sọ fún wọn kọ́ máa fi rin báàgì ìjà kò dá o. Àtijọ́ yé wọn kọ́ máa fi kú bẹ́jà ìjà kò wá pa wo àwọn òtè náà ṣe bẹ́ẹ̀ kò. Àwọn bọ̀lọ̀ náà ṣe bẹ́ẹ̀ kò dá. Àwọn mọ́tò náà ṣe bẹ́ẹ̀ kò dá o. Àwọn mákà náà ṣe bẹ́ẹ̀ kò dá. Àwọn àṣẹ ní ṣe bẹ́ẹ̀ kò dá o.
ibà sí òòrùn àgàtà. Ọlọ́run adúpẹ́. Mo dúpẹ́. Ọlọ́run adúpẹ́. Ọlọ́run adúpẹ́ o. Jíbọ́lá àmọ́ pé wá. Àìsàn wáyé ẹ̀yin lẹ́gbẹ́ ò àdóbẹ̀ o. Ọlọ́run adúpẹ́ nídìí fújì. Bàbá adúpẹ́ àyà láìmú rẹ o. Kò mọ̀ pẹ́ wá. Ọ̀gá ńlá motivator. Ọ̀rọ̀ lọ́mọ ọ̀gá. Ẹ̀sìké. Ẹ̀sìké. Ẹ̀sìké ọ̀gá ńlá. O ti jẹun bẹ́ẹ̀. Ẹ ó kún ẹ̀. Àtúwá lọ́dún yìí àwọn tí a bá wọn bẹ̀rẹ̀ jíwọ́ àtúpadà lọ́dún yìí 2014 sí 2022 kèrèmí ọdún kan ogúnlé lábàgàmì àlàáfíà àtúnríra wa ìbá àti akẹ́bàjá àlàáfíà ẹja ṣọpẹ́ báàsì látó ìmọ̀lẹ̀ náà rẹ̀ ó kárí gáàsù láàbí ẹja ṣọpẹ́. bá a bá ṣe rí lóore ó yẹ ká lè dúpẹ́. ọpẹ́ làwọn amúhá ogúnlé lábàgàmì àlàáfíà bọ́lá wọn bá wẹ́tẹ́. ó sọ ọ̀rẹ́ ló jẹ́ bẹ́ẹ̀ ó wí ire ló jẹ́ bẹ́ẹ̀ ẹlòmí ò mọ̀ túmọ̀ ó kàn bá wọn pé wẹ́tẹ́ club làbàgàmà sí ó wí ire ló jẹ́ bẹ́ẹ̀ ó wí ire ní ìkúnlẹ̀ bá a sí mọ́ aláàfin ó sọ̀rọ̀ jíbọ̀ bá a sì ń wí ire ìkúnlẹ̀ àbáká aláàfin ó wí ire. Ìjọba proprietor lámì proprietor ìgbà wá sí owíire owíire náà nù kúnlẹ̀ àmàkà ìgbà wá sí ó sọ dáadáa. Wẹ́tẹ́ club 10 years anniversary 1 decade alábí. Ọdún mẹ́wàá ló jẹ́ bẹ́ẹ̀ tolóyìnbó bá sọ pé 1 decade tá a bá ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ọdún kan ọdún méjì ọ̀rẹ́ ò dàrú a bẹ̀rẹ̀ ọ̀rẹ́ alọ́dún mẹ́ta ló mẹ́rùn a ò jà a bá tiẹ̀ ń jà à ń parí ẹ̀ alọ́dún mẹ́fà alọ́dún méje kúlẹ̀ gbogbo ìgbà tá a bá ti ń jà là ń parí ẹ̀. Ọdún mẹ́jọ mẹ́sàn-án mẹ́wàá kúnlẹ̀ lábàgàmì àlàbí àti mọ́ra wa wo ọ̀rẹ́ ọdún mẹ́wàá alábàgàmà àti kèrèmí kọ́ ọlọ́pẹ́ náà nù 10 years anniversary alábí náà ní àwọn ṣe 10 years anniversary yóò kúnlẹ̀ bro brighton alábí náà ní wá ṣe. ẹ̀yin tó ń jẹ́ ti kúnlẹ̀ máa so ẹ bá yín lọ lógo alihamdulilayi ká ṣe mẹ́wàá. ọmọ pẹ́pọ̀ lọ́wọ́ ọba tó sọ mí ìdọ́bẹ̀ tó jiná o. ẹjọ́ o àjùmọ̀lá gbogbo ẹgbà ọ̀nà gbogbo ọ̀nà ló gbà ọ̀nà. ìrọ̀rùn ni o.
ìrọ̀rùn ni ó. ìrọ̀rùn ní gbogbo tèmi gbogbo tí n bá ti rí o gẹ́gẹ́ bí máa jì ìkárin kò sí rúdú. ìrọ̀rùn ní kọ́ lóhùn pé ẹ̀kọ́ wa ẹ̀jẹ̀ ká tẹ̀ wá dúrà o ẹ̀jẹ̀ ká tẹ̀ wá. ẹ mú ẹ̀dẹ̀ kó mo ń láti mọ ibi tá ń pé mo fẹ́. ọba tó fi má kàṣe àṣọ ọba ṣe. assembly ọ̀rọ̀ ó mi Jerusalem ní ṣe kọ́míkà àṣọ. lọ́gọ́ mi ń tà. mọ́ṣáláṣí kò yá yọ̀nà bílà o. ó dẹ̀dẹ̀ wá ṣọ́ọ̀ṣì kò yá hallelúyà o. ìyá lòun tó ń fẹ́ lò wá. aláàbí ó ìjọba náà nù gáúsù. bọ́lẹ̀ ń bẹ̀ òkúlé àgàtà pàṣẹ òsì níbẹ̀ òkúlé bọ́lẹ̀ ń bẹ̀ yẹn o ọmọọba bọ́lẹ̀ ń bẹ̀ yẹn o èèyàn mi bọ́lẹ̀ ń bẹ̀ yẹn o pàṣẹ òsì níbẹ̀ mọ́ bọ́lẹ̀ ń bẹ̀ yẹn pàṣẹ. Alabi council wonder. Ìmọ̀lẹ́ fújì ìbábọ́bá. Wẹ́tà club. 10 years. 1 decade. 10 years. Lọ́lọ́yìnbó pé bẹ́ẹ̀ jìbọ̀ à. Àwọn Yorùbá ó. Ọdún mẹ́wàá la mọ̀ yẹn sí. Ajíbọ́lá kùnrin akẹ́bà jẹ́ Wẹ́tà club. Wọ́n ti pẹ́ díẹ̀. Wọ́n ìṣọmọdé láàrín bàgà wà sókúnlé. Nílé epo pleasure house. Nílé epo pleasure yóò. Nílé epo pleasure máa ṣá. Lọ́nà abúlé ẹ̀pẹ́ o. Tẹ̀sán ọ̀yànà gbàjà pẹ́kípẹ́kí o. Aláàbù ẹsẹ̀ rẹ̀ bá ẹ̀ka tẹnu. Opinion mi o. èmi mo ní. Opinion ẹ o. ìwọ ló ní. Kí ló wá kọrin? pẹ̀lú tirẹ̀. Ìkan òde ẹ̀kan ẹ̀ o. pẹ̀lú tèmi. Ọmọba ẹ̀jẹ̀ tí. Everybody lórí láì sídìsí ìṣọ̀ owó ìfowó lọ́rùn kò sọ̀rọ̀. Kọ́wọ́ yín máa ròkè ẹ̀yin tẹ́ ń kó àjẹ́ kẹ́ má ṣe bòjì kájọ má rí ṣe. ọmọ yìí máa ròkè ẹ̀yin tẹ́ ń kó àjẹ kí ẹ má ṣe kù sí kájọ máa rí ṣe. Aláwọ̀ tèmi Paso náà. olórí Paso láńjẹ́ èké. Àwọn tí wọ́n tẹ̀ Paso náà ń gbọ́. olórí Paso láńjẹ́. Wọ́n ò tí ẹ lọ lómìíràn lẹ́yìn Alábí. Àyàfó ìṣirò ó lè dáwọ́ ọlọ́run ní sẹ́yìn òwò. Inú àwọn ọwọ́ ẹ̀ tẹ̀ ẹ̀ lójoojúmọ́ ń dùn. wọ́n wà. Ìbọ̀jẹ̀ ńlá sókè àbí. Kọ́bí àrísí ìwé. Ó dàbí atọ́kùn tó àbìyí. Ipa atẹ́gùn ẹ̀jọ́ dáadáa ò wá. Ipa atẹ́gùn ẹ̀jọ́.
ìgbà tẹ́gùn ẹ̀jọ̀ òjò rí bá so. Olùrí balẹ̀ fún ẹ̀dọ́ dáadáa. ènìyàn lọ́jọ́ Wọ́n sáré lọ́wọ́ ènìyàn lájọ́ mi. Ẹ ṣe sí ẹ. ènìyàn lọ́jọ́ Wọ́n sáré lọ́wọ́ ènìyàn lájọ́ mi. àwọn ènìyàn tí wọ́n wí làwọn afẹ́nifẹ́re tó ń fẹ́ bá tún máa dénú wọ́n máa ń ṣàpọ̀ lórí gbogbo wọ́tẹ̀. Wọ́n máa ń ṣàyẹ̀sí mi. orí mọ́ wọ́n máa ń ṣàpọ̀. Àwọn ti fẹ́ sọ̀, wọ́n máa ń ṣàpọ̀lé mi. bóyá tí ẹ mọ wọ́n máa ń ṣàpọ̀ lórí bàbá. Wọ́n máa ń ṣàyẹ̀sí mi. bóyá lè tí ẹ mọ wọ́n máa ń ṣàpọ̀ lórí òkun. Wọ́n máa ń ṣàpọ̀lé mi. bóyá lè tí ẹ mọ wọ́n máa ń ṣàpọ̀ lórí òkun. Sọ̀díkì, wọ́n máa ń ṣàyẹ̀sí mi. ó lè sọ ọmọ Ọ̀pọ̀, àwọn máa ń ṣàpọ̀ lórí òkun. bá a súnmọ́ àwọn. Pasuma. Alábí làwàgà ogorindo tó dúdú bá sí látúrí pé ògàn. Ó dájú kọ́lá Pasuma. Alábí Ramaita. Gbogbo rire o, gbogbo dúdé o. Ìbá sí ládùúgbò péré. bá a sún wa o. Pasuma. Alábí làwàgà Sunshine. ogorindo tó dúdú bá sí látúrí pé ògàn. Ó dájú kọ́lá Pasuma. Alábí Ramaita. Gbogbo rire o, gbogbo dúdé o. Ìbá sí ládùúgbò péré. ẹ̀túnjọ́ kà á pa àbáyé náà o yọ sí ìmájì ó gbélé ẹgbàá sọ ìgbà tẹ́ máa jí lóhùn. Ó ti lọ, ó ti sọ́ra, yóò wá jẹ́. ẹ̀túnjọ́ kà á pa Jọ́sí máa jì. ìyàwó lé tó lọ gbàlẹ̀ àlè tó dúdú tẹ́lẹ̀tẹ́lẹ̀ Nígbà tó wá jí lòwúrọ̀, ọmọ pẹ́ ó lọ dàbí ó lọ pupa, yóò wá jẹ́. tó bá jẹ́ lójẹ́lẹ̀ lójẹ́rìn lójẹ́ bó jẹ́ mi bá a sún máa o Alábí àwọn máa ń kéré tètè o bó jẹ́ mi ló ṣẹlẹ̀ sí lábàkà kéré tètè o ìgbà tí mo dé. Ẹ ó lè, but ẹ ò lè bá. Sini ìjẹ̀bùjọ. Àrò ìgbà tí mo dé. Sini ìjẹ̀bùjọ. Lèmi ìgbà súnmọ́. Lókàndé àṣà. Mo dé ìdọ̀tún mo dédé. Ìgbà lèmi dé, síbi Ìjẹ̀bú-Òde, lèmi Pasuma, mo wá sọ òní lọ́tún. Wẹ́tẹ̀. Ilé epo ní pleasure.
ẹ jẹ́ máa tẹnu mọ́ Paso ẹ̀rí pé wọ́n ti upgrade ìtọ́nà ló tẹ́lẹ̀tẹ́lẹ̀ èjì bọ́ o wẹ́tẹ̀ ìtọ́nà ló tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní níwájú ilé epo Pasuma ní pleasure wọ́n ti upgrade àlàáfíà náà ṣe wọ́n lò ọ̀lù o Paso wọ́n rí pé ipò táwọn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ti gbéra jù bẹ́ẹ̀ lọ wọ́n rí pé eléré táwọn ń pè ipò tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó tún ti gbéra jù bẹ́ẹ̀ lọ ní alámi wẹ́tẹ́ club náà ṣe wá lónú inú ọ̀hún lálàáfíà ṣẹlẹ̀ pé wọ́n ti sún ẹ̀rí pé wọ́n ti sún lágbàára kàtàkùnrin wọ́n ò sún wọ́n ti sún bàbá wọn ti ò sún ó dán asli ní ló ṣe sún Jésù ni wọ́n ṣe sùn àwọn wẹ́tẹ̀ wọ́n ò sùn bẹ́ẹ̀ bá rẹ̀ pẹ́ tí ò sùn onítọ̀ ń hàn sí ní èèyàn lè máa rìn kó tún máa sáré kó rìn kó lé. àtàlà tí ó gòkè. èèyàn lè máa rìn kó tún máa jump kó wọ́n rẹ̀ kó lójú kan Paso pé lọ sínú jí ni ó àbò ń pè ètò èèyàn lè máa rìn kó tún máa sáré kó rẹ̀ kó lójú kan Paso ẹsẹ̀ gbogbo ti sùn ní òṣèṣù wẹ́tẹ̀ wọ́n mẹ́gbẹ́ wọn ló kúnkún dùn wọn ò fẹ́ pẹ́ ṣeré wọn ò sùn gbogbo wẹ́tẹ̀ bára wọn tí ò sún dán asli ní ó yá jí má sùn. sọjí kò ní ẹjẹ ká jí ju ọpẹ wàá ṣáàtú ọpẹ yọ. ó yá jí má sùn. sọjí kò ní. tó bá wà sí tó tẹ̀lé. òṣèré tó tún bá rí. èmi àtàwọn fans fi àgbọ̀dọ̀ testify. tẹsímọ́nì tó bá wọ́n. ẹ̀rí ìjọba àṣọ ó yẹ kí ká nínú ẹ̀mí orí testimony ó yẹ kí ká tuntun. bó ṣe jẹ́ gbọ́gbọ́ nìyẹn. adúpẹ́. ó strong. as per many people dey pay me fast. torí pé wọ́n lo àṣírí ni o. ìbá sí àwọn o. gáàsù sàmì àwọn. bàbá yín ò dára nù láfàgà láfi lójó rí bẹ́ẹ̀. bàbá yín ò dára nù Pasuma lójó rí bẹ́ẹ̀. wo pọ́sì yín ò dára nù láfàgà làwọn ṣe dúró kiri. ọlọ́pẹ́ ni ẹ̀ o. o lè fojú síbi kan kọ́nà máyọ̀ níbẹ̀ ìwà o lè fọkàn síbi kan o kọ́nà má sí bẹ́ẹ̀ ìwà a lè fojú sápá kò lè jápá bí o lọ́nà ọ̀gùnrin a lè fojú sápá sí kò lè jápá dí o lọ́nà ìwà o lè fojú síbi kan o. ó lè jẹ́
ibẹ̀ kọ́ lọ́nà wà pàṣọ. láṣẹ ní anísùúrù jífẹ́ ńlá ń dà síkò iṣẹ́ tọ́lọ́mùbá kọ́. ohun gbogbo tọ́lọ́wọ́n bá ṣe kó gbá girigiri ibà ṣe òye lọ́la ọ̀gá rárá ṣe. àlàyé láti àlàyé láti ẹ ìyá mi létí ọ̀tún ẹ kò sì náà dára méjèèjì ló máa bẹ́tà wàá wá gbọ́ ohun tí mo fẹ́ sọ. máa torí owó máa torí mọ́nì máa torí kúdí máa torí ego kò borúkọ jẹ orúkọ tó ti protect láti joy torí owó máa borúkọ jẹ owó lè má sí lẹ́nì owó ń bọ̀ lọ́la tó bá di lọ́la tó bá di ara mi tó dẹ̀ ti borúkọ jẹ́ ìbò ló fẹ́ fojú sí. láṣẹ oníkà má ṣe sáré ju ká dára lọ ẹ̀dá ẹ̀dá. àlàyé láti ẹ̀ o. Akọrí kọjá. àlàyé láti ẹ̀. àlàyé láti ẹ̀ o. wà á gbọ́ ohun tí mo fẹ́ sọ yá mi létí ọ̀tún ẹ̀ tòsí náà dára àmọ́ méjèèjì ló máa bẹ́tà. Ìwọ ṣálò. má torí owó borúkọ jẹ o. má torí ego má torí mọ́nì má torí kúdí borúkọ jẹ. orúkọ tó ti protect láti joy owó fẹ́ torí owó borúkọ jẹ o. owó lè máa sí lẹ́nì owó ń bọ̀ lọ́la bó bá di lọ́la tó bá di ara mi tó dẹ̀ ti borúkọ jẹ. ìwọ ló fẹ́ fojú sí láti oníkẹ́ máa ṣọ́ra o ká má ṣe sáré ju ká dára lọ làbí mò ń sọ tábà ká àkúnlé. ọ̀rẹ́ àná bí kan sọ pé mi ẹ̀sà mi kọ́ rí mi wò. Èsì ni màá mọ̀. ìyẹn tó ní ọ. Ṣé òun ni? àdúgbò di méjì. Ọmọdé tún sáwọn ni. ọmọ pọ́tù tó sáré ibà tó ń ṣe. Kò sẹ́lẹ̀ bẹ̀. kì í ní ẹ̀sà mi. Èsì ni màá mọ̀. Ṣé òun ni? Ọmọdé tún sáwọn ni. tó sáré ibà tó ń ṣe. òde ò lè dẹ́wọ́ ò lè dẹ́wà ò lè bá gọ́ sí èmi àdẹ́wọ̀ torí mo ó gbà fún mú ọmọ èmi àṣàkọ́ Àwọn tó gbà fún wọn. ò lè ṣàkọ́. èmi ti gbà fún ò lè ṣàkọ́. Àwọn tó gbà fún wọn. Lè ṣàkọ́. ó sì ń gbàgùn jù kan lọ Ló sì gbàgbọ́ jù kọ́ lọ. báwa sí ìmúlẹ̀ o. Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. Alábí ọ̀gá ọba Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. Alábí èèyàn Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. Alábí ọ̀rẹ́ wọn Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. ìbá wọn sí ẹ̀gbọ́n wọn Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. gbogbo ẹ̀ náà ni mo jẹ́ Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. Alábí ọ̀gá wọn Ó ló sì gbàgbọ́ jù kọ́ lọ. Pàṣẹ ọ̀rẹ́ wọn Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. tún gbàgbọ́ ọ̀dà wọn Ó ló sì gbàgbọ́ jù kọ́ lọ. bá wọn sí ìmọ̀lẹ̀ Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. ọlọ́pẹ́ náà nu gáàsù Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. Alábí mọ̀ rẹ̀ o. Ó sì gbàgbọ́ jù kọ́ lọ. òpó tó gbé sọ́nà dúró báwọn lọ̀tẹ̀ báwọn tọ́gbà wọn Victoria wọ́n ti po Julius Berger wọ́n ti ní kán hù kúrò tó bá jẹ́ pọ́n ní power lórí panorama wọ́n ti ní kán tójú mi ṣùgbọ́n lóhùn ló. Òun ló gbé mi wọ̀ ní àwọn kẹ́ni máa wà ní òwúrọ̀ Alukurani ni ò gbà Káàbà ni ò jẹ Adijatu ni ò kóra ẹ̀. Òun ló gbé mi wọ̀ ní ọ̀gá
alukura ní ní ògbà abá ní òjẹ alujatu ní ògọra ẹ. òun ló gbé mi borí àwọn gáàdì màmá ni ó wége. Eyọ̀ Sọ́díkì. ọgbọ́n mo ti lé ìlú ẹ ọkàn mi ìmọ̀ ẹ ilé ọgbọ́n akínsọ́dí ọgbọ́n ẹ kí ló bá dé. tó bá fẹ́ ṣe wedding wá ní kí ló bá dé. wọ́n fẹ́ ṣe freedom wá ní o kí ló bá dé. pàṣẹ la fẹ́ pé lè lóore wá ní kí ló bá dé. èlò lẹ fẹ́ gbàjì wá kí ló bá dé. wọ́n fẹ́ ṣe bẹ́ríà pàṣẹ la fẹ́ pé kí ló bá dé. owó ló bá dé o owó ńlá má ló bá dé. tó bá wá jẹ́ bákan náà lórí o bàbá yín kó tó wá. àti pé o Paso kéré o ṣé wá kéré. ìyẹn ló ṣe wọ́n bínú ọmọ ológo. ajá inú ajá dunú lójijì lè dúpọ́ nínú ara táwọn bá ṣe gbérí lójijì lè dúpọ́ lérí lórí lẹ́ka àbòsí àfọ̀rọ̀ wọn mẹ̀mẹ́ sí kò sáyé bàálà àbòsí á ọlọ́tẹ̀ ló máa ṣe é sìn án. ọ̀gá wa ànábì ọmọdé ọmọ ìyàwó ànábì abúni ló jẹ máa ń bẹ alágbè tó bá alágbè lówó èèyàn ní ní ìdèdè. ọtí silence ọmọbínú ọmọ ológo ọmọbínú ọmọ ológo ọmọbínú ọmọ ológo kílódé ọmọbínú ọmọ ológo. ó sọ ọmọbínú ọmọ ológo. ó sọ ọmọbínú ọmọ ológo. ó sọ ọmọbínú ọmọ ológo. ẹ sọ ọmọbínú ọmọ ológo. Pasuma o. Pasuma. Alábí làwọn ẹ̀ka ọgbọ̀nìdè o fòdùdè o bàásì látúrí pé o. ó dájú bọ́lá Pasuma. ó ṣe principal. Alábí làwọn ẹ̀ka. principal nílé epo. Ògbódùdé o ìbáwásí látúrò gbèdé. ìfọkànbalẹ̀ Alábí Pasuma àwọn òfin kọrin. confidence làwọn onílù lẹ́yìn mi lòlù. láwọn tèmi bá ń pè mí o. bàbá rí mi náà dájà ẹ̀ máa so. ẹ là bá ẹ̀ka ká àwọn tó wá kọrin. proprietor onífòòjì ọ̀gá wọn. mo ti sọ ti pẹ́ èmi ò gbà gbọ́gbọ́ nìkan ló dìnà mi etí mo mọ̀ ní pé sátìrì ìjọ ń gbogbo. èmi ò gbàgbọ́ mẹ́tọ́ lè dínà mi ò tí ò mọ̀ ní pé sátìrì lè ṣòfò. bàbá fẹ́ tú wa ó bá wa ṣe. mi ò gbàgbọ́ mi ò tiẹ̀ rí mi ò rí nínú fíṣàn mi ò rí rárá mi ò gbàgbọ́ lẹ́nìkan lè dìnà ní gbogbo tẹ́mi mọ̀ ní pé sátìrì lè ṣe òye ọ̀tẹ̀. èmi ò gbàgbọ́ mẹ́tọ́ lè dínà mi owó ire ò mọ̀ ní pé sátìrì lè ṣòfò. owó ire ó sọ̀rọ̀ wẹ́tẹ̀.
owó ire ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Yorùbá wẹ́tẹ̀ ó sọ̀rọ̀ láàbàkàbà tó ní jẹ́ bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ táwọn wẹ́tẹ̀ bá sọ fàṣọ ire ló máa ń bọ́ sí. wọ́n sọ ṣùrí láàbàkàbà tó wẹ́tẹ̀. gbogbo táwọn wẹ́tẹ̀ bá sọ fàṣọ torí bá dúró tó Olúwa kò ní jẹ́ ogún fún Alábí o láéláé. gbogbo táwọn wẹ́tẹ̀ club bá sọ fàṣọ àwọn tí lè pe ní pleasure gbogbo tí wọ́n bá sọ kúnlé láàrín bá káwá ẹ̀sọ́ ìrìn ló máa bọ́ sí ara mi. mo káwọn wẹ́tẹ̀ lápá ẹ̀ka ọkùnrin mo káwọn ẹ̀tẹ̀ dáadáa gbogbo ẹgbẹ́ ẹ̀tẹ̀ ìkúnlẹ̀ alábù ẹ̀sẹ̀ fún appreciate dodo ọlọ́pàá akẹ́kọ̀ọ́ àjẹbà ṣe. oníṣẹ́ àgàgà mẹ́sàn fún ọgọ́rùn. lọ́wọ́ gbòdìdé àwọn àbá nítorí. ọmọ pẹ́. ojú sọ́dà ní ìjà lójoojúmọ́. fáwọn bèbí bọ̀ ọ̀mọ̀tọ̀ ìgbàdùn sí àmì. pàápàá là ń ṣe. ìkejì ti dáhùn ọjọ́ ti pẹ́ o ìka ti dáhùn ọdún ti jọ o. èkúrọ̀ tóbi ẹ má fi hàn rẹ̀ hàn ojú ìpín ìyàtọ̀ sójú asín ojú ọ̀rọ̀ lọ́mọ yàtọ̀ sójú ọ̀gá lámọ̀ ti fẹ́tọ̀ ojú àrò ó yàtọ̀ sójú ẹ̀sìnké ojú pàṣẹ ó yàtọ̀ sójú táwó ojú táwó tó ti di kò sí tí ò ti rìn ojú bàbá yìí ti rí nǹkan gan balinga ojú bàbá yìí ti rí nǹkan gan ìwọ́n tó sọ pé ojú àgbà jì òun tàgbà ti rí ní ilé àbágábáàsì dání ìjà yìí dì aláàbẹ̀ kúnlẹ̀ replacement bàbá bílí àti ṣiṣẹ́ yẹn sílẹ̀ tí bàbá bá dàgbà tó bá darúgbó tí bàbá bílí bá dàgbà tó bá darúgbó wọ́n bá rè é bí agbárin bá so táwọn la fẹ́ fi replace. abófẹ́ ìwọ ló sọ pé bàbá ní mẹ́tọ̀ ẹ̀ náà ìwọ ló pé bàbá bílí ní mẹ́tọ̀ ẹ̀ Balinga dákun má ṣe dínà yìí o alábíọ́lá àbáka gbogbo wẹ́ẹ̀sẹ̀ ní kúnlẹ́kúnlẹ́. wẹ́tẹ̀ gbogbo ọ̀rọ̀ tẹ́yìn Ìbàdàn sọ ó bára sí aga wo gbogbo aṣọ tẹ́yìn Ìbàdàn wọn ò wá sí aga o. ànábì ilé epo ó ní kókó ọmọ ọ̀gá ló ṣọ́ọ̀dù. ìmúra tẹ́yìn Ìbàdàn mú. ó ló máa ṣe ọgá. gbogbo ọmọge tẹ́yìn Ìbàdàn pé ó wá sí aga o. ọjí silent. far away. far away o. Ìjẹ̀bú Òjì náà ṣeko abojina kojú ká ọmọ tó ọ̀dọ́ parọ́. Èkó Ṣadé wẹ́tẹ̀ ẹja sọ fún sáàtì ìwẹsẹ̀ ogun ni.
ẹ̀jẹ̀ àsọ̀bọ́ aláṣẹ láyé aláṣẹ lọ́rùn bàbá kò sọ orúkọ ẹgbẹ́ rà. ọba níwọ̀n jọba lẹ́yìn ọba tọ̀tún ọba tó sọ ọba tàrí ojú wa ọba tó kí ọba ti sálẹ̀ àtẹ̀rẹ̀ ìjẹ́ ìtọ́ni atásán ọ̀fẹ́ ìtaṣọ èrò ojú owó rí ọlọ́run ò ṣe bíbá ọ̀lú èèyàn kan ló pé bẹ́ẹ̀ ládùúgbò tiwa Ìkẹjà ọmọ ilé Paso. àríkà tó rí aṣọ kí àwọn tó sọ ọpọ kí àwọn tó pọ àwàkà tó wà abẹ kí àwọn tó bẹ̀ẹ́ Ọlọ́run ládé kí àwọn tó dé. eré ìdídọ̀wọ́ yín Weltel Club 10 years anniversary nílò epo pleasure ọ̀làwí. On the 9th of December ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún 2022 afẹ́rẹ́ nílé ńlá orígun mẹ́rin tó bí áńgẹ́lì mímọ́ gún ọ̀run bàbá ọ̀rẹ́ láwọn sọ ẹ̀ẹ̀kan dúró síbẹ̀ àtòrí stéèjì àtòjú àpò ètò wa èṣù máa ó bẹ̀rẹ̀ òkun lélẹ̀ àbáyíká òtá máa parí orin kàbí yóò ṣe ó. Ni awile ila ẹjẹ ojú àkàjọ níjẹ ọba èmi tí ẹ ti ní gbàgbọ́ kó tójú náà kó ti yíyẹ o ẹjẹ àdúrà mi ò tún padà bí ojú wa máa so ju pé ṣe nígbàgbọ́ lọ́fà so ẹ dákun wọn láàárẹ̀ ẹ̀kan ṣoṣo ẹ wọ́n láwọn ojúṣe ọyún kan ṣoṣo àná bí mú ọmọ sáà lọ́lọ́rẹ́ sáà tó jẹ́ dáàdì Paso. Ọkọ ya Paso láàrin mákàrà bí okun ló lánú bì ìbárúkà ó ṣẹ̀rípẹ́ olé tákù mi Paso ọmọ ànábì ní mi jíwá ànábì lọ́kọ́ ọkọ ọmọ mi Paso ọmọ ya ànábì ìgún àṣírí lẹ́ẹ̀gbọ́n yẹn làbí ṣẹ̀rí dídẹ́ fílé tákù mi Paso. Ànábì ní dádì mi jíwọ́ ẹ̀ ọ́ brighton ọ̀gúnlẹ̀ ara mi. Ibà bá ti wọ̀ ọ́ ọkọ̀ àdíjagun fúra tó torí tó kẹ̀ ọ̀rẹ́ Abubakar sọ̀rọ̀ dúkìá ní nǹkan ṣoṣo. Ọ̀làbù ẹ̀sẹ̀ òfin pride tó dọ̀wọ́ yẹn lọ́wọ́ mọ́. Easy authority. Authority chairman ní gbogbo wẹ́tẹ̀ lẹ́sìn authority ojo authority iná rẹ̀ ojú sí authority iná rẹ̀ ọ̀yọ́ authority iná rẹ̀. Authority rẹ̀. Èyí wá authority iná rẹ̀ ṣe wí sí authority iná rẹ̀.
sí ogunlé òwe sọ̀pọ̀. ó ní ọ̀tọ́rìtì náà rè é. wọ́n ṣe ìsì ọ̀dọ̀ òtí rán olórí oko wa. ọlọ́run ti rán o. àjíkà ó fẹ́ ṣẹ́wà. bó o bá ń jí tó ń kàwó àwa náà à ń gbọ́wọ́ sùn ní kúnlẹ̀ láwọn bàgà àwọn àjọ ọlọ́gbọ́n tí wọ́n bá ń jí tó bá ń kàwó. àwa kan à ń gbọ́wọ́ sùn ní o àbáyà ẹ̀ka bábábá. bó o bá níwọ̀n jí kàwó fàṣẹ́wà àwa kan à ń gbọ́wọ́ sùn ní o àbáyà ẹ̀ka torí pé gbogbo ẹni tó ló sọ̀lọ́ ló fún ló. gbogbo ẹni tó lọ́lá ọlọ́run ló dá o. ìjọba sọ bàbéèyàn. ẹni tó lóore tó ọlọ́run ló fún un ló. ẹni tó lọ́lá ọlọ́run ló dá lọ́lá. àwọn kan ló kóra àwọn pọ̀ àwọn olóṣèjọ́ náà. wọ́n lè fẹ́ gbàrán ẹ̀hàn fẹ́ pọ́nrán òun lẹ́jọ́. èmi ò wá mọ́ justice tó máa ń dán ọlọ́run lẹ́bi. ẹni kan gbàgánná àgò tó ní kó dúró. ẹjọ́ ìyàgbọ́jú mẹ́lẹ̀ gbàdé ṣàgbọ́jú. apá tó sọ pé ó pariwo àti bá tó sọ pé ó ẹ̀fín mi là jẹ́ gbogbo nǹkan owó ní òtí ìdè tó bá ti ró. òní lọ́bọ̀ náà jẹ́ lọ́ọ̀yà parí ẹ̀. Thank you Father Lord. àwọn sáré òun máa tẹ̀síwájú. tẹ̀síwájú o. àgùnmọ́lẹ̀ owó ni ó ti lò. ọmọ pẹ́ tó bá rí tó ọkùnrin lè. olówó kì í fẹ́ ṣe kíní àtìká o. ọba aláyé òye wọ́pọ̀ o. olówó kì í fẹ́ ṣe kíní. ẹ̀jẹ̀ wo ẹ máa bá ń sọ̀rọ̀ tí ó dá. ẹ máa bá ń sọ̀rọ̀ tí ó dá ọ̀rọ̀ tí ó bá ti yọ owó ẹ máa bá ń sọ̀rọ̀ tí ó dá o.